alága ẹgbẹ́ àwọn gómìnà People's Democratic Party PDP ìyún gómìnà Bala Mohammed ti ìpínlẹ̀ Bauchi ó mà ti tú àṣírí ohun tó fa ìjà olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún tó kọjá Alhaji Atiku Abubakar àti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí ìyún olóyè Nyesom Wike. Bẹ́ẹ̀ ni gómìnà Bala Mohammed jẹ́ kó di mímọ̀ yìí pé bí Àtíkù kò ṣe fi Wike ṣe igbákejì ìyún nábì ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá òun gan ló ń bi Wike nínú tó fi ń da ẹgbẹ́ òṣèlú PDP rú. Kì í ṣe ìròyìn mọ́ wípé iná àti omi ni Àtíkù àti Wike, bẹ́ẹ̀ làwọn méjèèjì wọn kò gba tara wọn, èyí tó jẹ́ kí Wike kó ṣiṣẹ́ tako Alhaji Atiku Abubakar nínú ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá bó tiẹ̀ jẹ́ pọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kí ọ náà ni wọ́n tọ́pọ̀ èèyàn sì gbàgbọ́ pé iṣẹ́ tí Wike tó ṣe tako Àtíkù pẹ̀lú àwọn gómìnà bíi mẹ́rin míì tán pera wọn ní G5 àti bó ṣe ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ kí Àtíkù kó fi ìdí rẹmi. ṣá o nígbà tó ń tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí ní ọ̀sẹ̀ tó kọjá nù fọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Daily Trust, gómìnà Bala Mohammed máa tú àṣírí tó jẹ́ kó di mọ̀ yìí pé ohun tó dùn Wike tó bí nínú tó fi kọ̀yìn pátápátá sí Àtíkù tó sì ṣiṣẹ́ tako PDP láti dé ipò ààrẹ ó ní ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n wù fún Wike. Ó ní lẹ́yìn tí Tambuwa èèyàn gómìnà àná ní ìpínlẹ̀ Sokoto sẹ́nitọ̀ Aliyu Tambuwa èèyàn Aminu Tambuwa tí ó ti juwọ́ sílẹ̀ fún Àtíkù lójijì pé òun kò díje fún ipò ààrẹ mọ́ Àtíkù nìkan lò, èyí tí wọ́n ní òun àti Wike ò jọ sọ bẹ́ẹ̀ nítorí pé ó ṣèlérí fún Wike pé Wike lòun yóò ṣàtìlẹ́yìn fún. wọ́n níbẹ̀ ni inú ti ń bí Wike pé bí ṣe máa jẹ fẹ́ fàyè hàn òun lélẹ́yìí. ó ní lẹ́yìn tí Wike tó fìdí rẹmi tán ó ní ẹ̀bẹ̀ tí Wike ń bẹ̀ òun ní pé kí òun ṣe igbákejì Àtíkù. Kódà gómìnà Bala Mohammed ní gbogbo àwọn táwọn jẹ́ alẹ́ ńlọ́rọ̀ nínú PDP ni làwọn korúkọ ránṣẹ́ sí Àtíkù pé Wike ẹni kó lò fún igbákejì ẹ̀, ṣùgbọ́n tó ní Àtíkù ó mà lọ mú ẹlòmíì ìyún gómìnà ìpínlẹ̀ Delta nígbà náà Ifeanyi Okowa tó sì ní Àtíkù kò ṣàlàyé èdè tó fi ṣe bẹ́ẹ̀ fáwọn díẹ̀ ní èyí tó ló fẹ́ gbomijé lójú Wike tó sì ló dùn kọjá sísọ. olọ́rọ̀ ìní Wike ò má rárá gbé tóun náà fi pinnu pé gbogbo ọ̀nà tó bá gbà ìlànà yóò fi báyé Àtíkù jẹ́ tó sì ní tó fa wàhálà gan rẹ̀ àti pé ẹgbẹ́ wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí ó ní Wike ẹni ó ń dàrú tí Tinubu ń lò tó sì ní Tinubu náà ó ti dé àwọn èèyàn sínú ẹgbẹ́ òṣèlú PDP àwọn láti ba ibẹ̀ jẹ́ pátápátá.